ìyeyè ìgbà ni o ewé ìyeyè ìgbà ni ọjọ́ tí mo dá o pé o ewé ìyeyè ìgbà ni ọjọ́ tí mo dá kò ì pé o ewé ìyeyè ìgbà ni ọ̀nà dáròkun ọ̀nà dáròkun ọ̀nà dáròkun ọ̀nà dáròkun ọ̀nà dárọ̀sà ọ̀nà òní dáròkun lọ̀sà kájẹ́ olúfẹ́ ọmọ lè lọ ajẹ́ olúfẹ́ ọmọ kó ewu náà ìpàwòdì àwòdì okó ewu náà ìpàwòdì àwòdì okó ewu afẹ́fẹ́ lẹ́rí fẹ́ròkun o ẹ má fẹ́ròkun mọ́ o ẹ má fẹ́ bọ̀ wá sọ́dọ̀ èmi Fáyẹmí báyìí ẹ̀fún ìbìlẹ̀ tí fẹ́rọ̀sà ẹ má fẹ́rọ̀sà mọ́ ẹ má fẹ́ bọ̀ wá sọ́dọ̀ èmi Fáyẹmí báyìí ẹ̀fún ìbìlẹ̀ tí fẹ́rọ̀sà ẹ má fẹ́rọ̀sà mọ́ agbẹ́ tí ń gbèrè pàdé olókun ẹ má gbèrè pàdé olókun mọ́ ẹ má gbé bọ̀ wá sọ́dọ̀ èmi Fáyẹmí lónìí. tó o bá gbé sílẹ̀ wà á kó àwọn àbùkù. níbo tani ń gbẹ́nu afẹ́fẹ́ sọ̀rọ̀ tani ń dún màwúrú tani ẹ bọ́ra abẹ́yàn èyí abẹ́ bọ́ra. àṣetì ò ti ń ṣe Elédùmarè àṣetì ò ti ń ṣe Elédùmarè ẹ̀yin tó láyé o ẹ̀yin tó lọ́run o. taniọ́ níbo ló ti wá kí lọ jámọ́ mọ́bẹ̀mí ara rẹ ṣòfò mọ́jì bó ṣe rà rẹ lóògùn tí ò mọ́ sẹ́kọ̀ tó torí bomi gbóná kí ló ń bá kiri. kí ló jẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ tó gbé ẹ nínú. èmi Fáyẹmí. kí ló mì tí ò kanlẹ̀ odò okùn ẹ. èmi Fáyẹmí. tó fún ẹ lọ́fun. Ifá ni mo mì mo gbé fọwọ́ látọ̀run ni bẹ́ẹ̀ ni Ifá ni. ìwọ gbé fáwọ́ látọ̀run. wọ́n ìfẹ́ lójú kan bọ̀ fáwọn onífọ̀bí soso bòòsà Ifá ni ń gbénu mi ti ń fọ̀ bí èèyàn. ìwọ gbé fáwọ́ látọ̀run. bẹ́ẹ̀ ni mo sọ. ṣọ́fọ̀ ló pa ìyá àbọ̀ nǹkan rẹ̀ níwájú èmi àwọn tí mo rán sí ẹ̀wọ̀n ò jíṣẹ́ fún ẹ ni. rán sí mi èmi rán sí mi àwọn owó lọ rán. mo tún díbọ́n níwájú mi ṣé ẹni tí mo rán sí ẹ ò jíṣẹ́ fún ẹ.